Many thanks to all our viewers across the globe. We are here, we are back on the street as usual to take some of the news making the headlines. And as in our usual way, we're not doing it alone. We'll be engaging the bystanders. We believe that the best way to collect the views of an average Nigeria is to look out for a setting like this, collect the views of an average citizens as regards some of the issues issues and some of the insecurities matters affecting Nigeria state and all other issues within the Nigeria state. As regards to that, we'll be hearing their views, and as usual, they will be telling us what they think as regards some of the top stories. Stay back and enjoy. The first newspaper I have with me this morning, in our usual way, is the Nigeria Tribune. Lot of top stories on that. The leading one says, enough of this malady. Citizens may resort to self-help. This is coming from David Mark. Attempt to make Benue ungovernable will fail. PDP condemn presidency salience as IGP orders full investigation. Another one on the same page, NDLEA intercepts 200 kilograms of hard drugs at Abuja, Kano, Lagos airports. You can find that on the page 27 of the Nigeria Tribune. And on the same page of the Nigeria Tribune, we have ASU dismisses claims on fresh notice for strike. You can find that as well on the page 3 of the Nigeria Tribune. 2023, why PDP jettison zonings of presidential tickets. Committee lacks hearts. Both member. You can find that on the page 23 of the Nigeria Tribune. Another one on the same page of Nigeria Tribune, Obaseki insists on probing Oshiomhole. Says South must produce presidency in 2023. That is page 2 of the Nigeria Tribune. The next one on the same page is Albert strike force Hero contractor plane to make air return. That is page 3 of the Nigeria Tribune. And on to the next one is the Vanguard newspaper. APC PDP orders rail against attack on Autumn. Sponsors of disturbing attacks on Autumn must be uncovered. Northerners. Government PDP condemn attack on Autumn. Say is an invitation to anarchy. Benue people not weak. This is coming from David Mark this time around. Says citizens may resort to self-help. Another one says, as IGP order full-scale investigation into assassinations attempt. Others beef up security around governor. Don't politicize attacks on Autumn, APC says. Buhari order thorough, transparent investigations of attack. On the same page of the Vanguard newspaper, APC will soon crash. Has lost confidence of Nigerian. This is coming from Trump Tambua. And the earlier intercept 20 kilograms of hard drugs at Lagos, Abuja, Kano. The same thing, we have the same thing on the front page of the Tribune newspaper. You can get this on the page 7 of the Vanguard newspaper. And as regards the position, what the government, APC, PDP orders sales, talking about rail against attacks on Autumns. You can find that as well on the page 5 of the Vanguard newspaper. We shall be looking at some of those top stories as it affects the Nigeria citizenry, and we be hearing the views of the bystanders. What we have on the front page of Nigerian Tribune, that is enough of this malady. Citizens may resort to self-help. That is the position of David Mark. David Mark assumed that with the issues of the attack reigned by the herdsmen, as alleged by Gov.Ortom, governor of Benue State,
David Mark believes that if the federal government fails to do the necessary as regard that, it might result to the to self-defense from the citizen. So we behind the views of the bystanders as regard that. Let them hear their views and collect their articulated opinion as regard that. Stay back. In regard to security of the state, it is the fault of the federal government, and federal government is to be blamed for it, for not providing adequate security for the people. So we cannot even rely upon the security being provided by the state. It is only the federal government that is going to provide security for all and sundry in the whole nation. So that is what I. Ní ìpínlẹ̀ Benue, a rí gbọ́ ní kòpẹ́kòpẹ́ rárá yìí wípé àwọn agbébọn Fúlàní darandaran pé wọ́n tún ṣe ìkọlù sí gómìnà ìpínlẹ̀ Benue, ní èyí tí gómìnà ṣàlàyé pé òun nílò láti jà fitafita láti sáré fẹ́mi ara òun, pé tí kò bá ṣe bẹ́ẹ̀ òun táwọn wí ìkọlà àbámọ́ wí. Èyí wá mú olórí ilé ìgbìmọ̀ asòfin nígbà kan rí David Mark láti sọ̀rọ̀ wípé tíjọba àpapọ̀ bá kọ̀ tí ò wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ètò ààbò nípínlẹ̀ Benue, pé yóò fẹ́ di wípé tí ọmọ ìpínlẹ̀ Benue tí wọ́n mọ̀ wá ìṣọ́ ààbò fúnra lára wọn táwọn eléyìnbó ń pè ní self defence. Tí irú eléyìí bá bẹ̀rẹ̀ sí ní máa ṣẹlẹ̀ láàrin ìlú, irú nǹkan wo lẹ rò pé lèyí lè bí? Ṣé nǹkan gidi lẹ rò pé lèyí ó dà tó bá ti pé aráàlú wọ́n ń wá ààbò fúnra wọn, kò bó ṣe wá ààbò fúnra wọn tó kálukú ò ní máa gbébọn káàkiri? Irú nǹkan wo lẹ rò pé yìí lè bí lérò tiyín? Ẹ ṣé gan. Nǹkan tí former Senate president sọ òótọ́ ọ̀rọ̀ nìkan tó sọ, because tí ìjọba àpapọ̀ tó bá yẹ ti wá nǹkan ṣe sí, kò sígbà tí èyí tí president wa tó sọ pé kọ́ máa mú àwọn tó mú AK-47, kò sígbà tó kò ní ìfẹ́ gan. àwọn akọ́ni wọ́n ti ń wá safety fẹ́ fúnra gan, àti ń wá fúnra gan kì í ṣe pé báyìí àti wá fún wọn, because this is second time tó máa attack mine. Ṣó àti ń wá fún wọn because federal government kọ́kọ́ fún wọn gbígbèsè ara lórí ẹ̀, because ó ti tó bí almost bí over 3 months nísìn táwọn Fúlàní ẹ̀ ti bẹ̀ tí wọ́n attack gbogbo all the states tó yẹ pé tí federal government ò rẹ́dà ti ṣe anything sí. Ṣó kò sí because pàṣẹ wáyé kan save ìlú tàwa yìí save rárá àtọ̀, because à ń rí adẹ̀ ń gbọ́. Ṣó kò save, ṣó kò sí tí federal government bá ti wọlé ẹ̀yìn kan ṣe sí ìlú yìí o, nǹkan táwọn wẹ̀ yìí ó tún máa wọ́ sí báyìí lọ, because tí wọ́n bá stop àwọn àgbà tí wọ́n bá stop wọn nǹkan táwọn ṣe ẹ̀kọ́ lọ́wọ́, because ẹ pé aim wọn ni pé láti wá destroy ìlú yìí, because tí wọ́n ti ríyàn tí wọ́n pé tó múyàn lọ́wọ́ láti jẹun tó ń bà kan jẹ́, irú ọ̀nà báyẹn kò sí, wọn wà àlàáfíà fún ìlú yẹn ni, wọn wà àlàáfíà fún ìlú rárá àtọ̀. So this is second time wọn àtàkì máa ń ọ̀tọ̀ yìí, kì í ṣe ọ̀tọ̀ nìkan, gbogbo àwọn ọmọ Nàìjíríà ni àtàwọn ọmọ àgbẹ̀ wa. So kò sí ní tí wọ́n ti attack everybody wa gan ẹ̀rù everybody rìn, a fẹ́ travel àlè travel, a fẹ́ lọ àlè ọkàn. So kò sí, àwọn Fúlàní wọ́n ti jẹ sí àwọn ọmọ Nàìjíríà lọ́rùn. So nǹkan tá a gbé pé Ọlọ́run à ń bẹ̀ gbàgbà títí ẹgbẹ̀rún náà ò rẹ́dà ti help. So Ọlọ́run làwọn ń bẹ̀ báyìí pé kó dáwọ̀ bò wá, because kò sí tá a dúró sísìn tí wọ́n sí. So kọ́nà fún ẹ̀kọ́ wọn lọ church wọn mosque tí wọ́n wọ́, so kọ́nà fún ẹ̀kọ́ wọn lọ́wọ́ ni Ọlọ́run nìkan ni. Federal government kan láti ìgbésẹ̀ tẹ̀tẹ̀ tí wọ́n gbé ìfilẹ̀ gan wọ́n slow gan tí náà wọn tí mọ̀kàn náà ṣe sí. So dóní tí mo kàn wò pọ́nlẹ̀ ṣe ni pé àwọn fún àwọn gan mọ̀ wọ́n, because wọ́n mọ lẹ́fún wọn mọ̀ wọ́n, because báwo lọ ṣe wọlé sí Nàìjíríà tó pé wọ́n affect wa tí bá ṣe pé wọ́n mọ̀ ń pa ẹ̀. So àwọn ní pẹ́ẹ́mù wọn Nàìjíríà lọ́wọ́ ẹ̀. Tèmi ni pé ṣe rí àwọn ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ yẹn ó ti wọ́ wáyé láti àwọn olórí wa, ó yẹn pé gbogbo ọ̀dọ̀ Nàìjíríà security ó pú ọ̀gàn. Àwọn ọ̀kan ló dẹ̀ ń ṣẹlẹ̀ ní pé irú kan tó ti dára àtàkì gómìnà, mo dúpẹ́ pé kò ṣe àwọn aráàlú ló ṣẹlẹ̀ sí, ó jẹ́ pé olórí àwọn gómìnà ló ń ṣẹlẹ̀ sí. Irú kan bẹ́ẹ̀ yẹn ó yẹ kán ti wá solution ṣe sí. Tó bá yẹ security ó tight, irú kan mọ́ everybody ò lè sáré lọ àtàkì gómìnà. Àwọn ajínigbé tán ní àtàkì gómìnà yẹn, irú kan bẹ́ẹ̀ ó yẹ kí abẹ́ president wa kó bá wá kàn ṣe sí, torí pé tí kan mẹ́rin bá ń lọ
tí àwọn ọmọ aráàlú bá lọ take over tó máa lọ ń gbébọn fún àwọn ogun fẹ́ bẹ̀rẹ̀ lórílẹ̀‐èdè nìyẹn ọlọ́run bò dẹ̀ ń já rí ogun ọlọ́run bò ń já ogun torí pé ìkan ń bọ̀ àwọn ìlànà ń dẹ́ẹ̀dẹ̀ and then àwọn kan wà lórílẹ̀‐èdè wa ètò jẹ́ pé à ń bẹ ọlọ́run pé kọ́lọ́run bá a ṣẹ́gun irú kan tó ń ṣẹlẹ̀ yìí àbẹ ọlọ́run pé ká rí ogun adẹ̀bẹ gómìnà wa tí kò bá ìṣẹ̀lẹ̀ sí aburú ayé ò ní ṣẹlẹ̀ sí wọn àwa tí adẹ̀ ń bẹ lórílẹ̀‐èdè náà tó jẹ́ àwa youth àwọn ọ̀dọ́ abẹ̀ ẹjọ́ ẹja má máa wà pé ta ló fẹ́ mú wa táwa ní pé ta ló fẹ́ mú wa ẹnì kò lè mú wa ọlọ́run bá ń wò wá tí a bá mọ̀ pé lágbájá gómìnà wa ni kò sí kan tó ṣe àwa la yàn sí kò sí kan tó fẹ́ ṣe ọlọ́run bá ló yàn sípò àwa a lè support kó dé ipò ṣùgbọ́n gbogbo kan láyé ó gba sùúrù ẹja fi sùúrù tó torí pé òkun owó ru káwa ru. orúkọ mi ni tó jí àkànjì tí eléyìí bá ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe ní wọ́n ń lọ ká àwọn gómìnà mọ́lé tí wọ́n ń lọ ká àwọn mọ́lé tó yẹ kékeré ìyẹn ló dáa táwọn náà fi jígìrì yìí pé iṣẹ́ ó di dandan kún ó ṣe kún ó dá ìpínlẹ̀ pé ti ọlọ́pàá lẹ̀ kí àwọn náà kún ó mọ tí wọ́n bá ń ṣe tí wọ́n bá ká àwọn mọ́lé tí wọ́n bá lọ ká àwọn ọ̀dọ́ mọ́lé tí wọ́n lọ ká àwọn ọmọ wa tí wọ́n bá lọ mọ́ ká àwọn mọ́lé wọn lọ máa pa wọ́n àwọn náà mọ tí wọ́n ń ṣe wọn ó lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ara wọn ẹni tó bá yẹ yí pé àwọn àmì ń bò làwọn àmì wà ń bò làwọn ṣe báwọn àmì wà ní stéètì wọn kí ló dé tí wọn ò mọ kámẹ́rì lẹ́rẹ́dì kí ló dé tí wọn ò mọ ṣe pé kíní kan wọn ò pe àmì pé kí wọn ó dúró ní ibì kọ̀ọ̀kan tí wọ́n bá mọ̀ pé àwọn kíní kan àní àwa ara wa tá à ń fọwọ́ ara wa tí à ń fọwọ́ ara wa pé àwọn adàlúrú àwọn ọmọ haúsá àwọn kíní kan kí wọ́n mọ̀ jẹ́ wọn mọ̀ lọ lú wọn kí wọ́n mọ̀ lọ kókó wà lù rẹ̀ àwa náà la tún lọ pè wọ́n àwa náà la tún fún wọn lé àwa náà la tún ṣe kíní náà tí ò yẹ kó rí bẹ́ẹ̀ so èmi rọ gbogbo àwọn ìjọba stéètì kọ̀ọ̀kan kí wọ́n lé wọn dànù kí wọ́n lé wọn kí wọ́n pa wọ́n rẹ́ pé kíní kan torí bẹ́ẹ̀ ni yí pé àwa tá a jẹ́ Yorùbá gidi a ṣe sọ̀pọ́ọ̀tì tí Ìgbòho rí yí pé Ìgbòho ṣe ń tó dáa ẹni tá a bá ní kò ṣe ń tó dáa kò mọ tí ń ṣe ni so because torí pé Ìgbòho ó rìnà rí gbogbo wọn pé ìfẹ́ tara wọn nìkan tí ò bá máa rí bẹ́ẹ̀ lórí wọn àwọn náà ò ní mọ pé ó yẹ káwọn mójútó ààbò ìlú kì í sọwọ́ Buhari nìkan ló ti wá ọwọ́ tàwọn tó wà ní stéètì kọ̀ọ̀kan ọwọ́ wọn náà ó wà lọ́wọ́ wọn náà káwọn náà mójútó ààbò stéètì wọn kí wọ́n lè mọ tí wọ́n ń ṣe kí wọ́n lè mọ tí wọ́n ń ṣe torí pé wọn ò mọ tí wọ́n ń ṣe náà ló fi di pé tí wọ́n bá kọ́kọ́ lọ́kọ̀ wọn mọ́lé báyẹn táwọn náà tí wọ́n bá ń fojú wọn rí wàhálà tí wọ́n bá fojú wọn rí wàhálà wọ́n mọ̀ pé ó yẹ káwọn mójútó stéètì àwọn wọn kàn ní máa ṣe tó wù wọ́n ní stéètì wọn kí wọ́n mọ̀ ní wọ́n máa ń gbéyàn lónìí wọ́n ń pààyàn lọ́la ó ṣe kí náà kó ń kàn máa fara gbọ́ lásán kí wọ́n mọ̀ jakunra torí pé wọn ò jakunra wọn ò dọ́rọ̀ kunra tẹ́lẹ̀ ṣùgbọ́n nígbà tó bá di pé àdánwò náà bá ti wá ń kan àwọn náà tó bá di pé ń kan àwọn náà mọ̀ ní tí wọ́n bá ń ṣe pé kinní kan yí pé kèé kàn di pé wọ́n kàn yàn wọ́n sí stéètì látàn láti lè ṣe àkóso ìpínlẹ̀ wọn káàkiri ni ṣùgbọ́n nígbà tí wọn ò bá ti lè ṣàkóso ẹni tí ò bá ti lè ṣàkóso bẹ́tà kó resign kó kù ń bẹ̀ ó yá ju pé kó kàn máa dóńdó yí pé kó máa jẹ́ǹjẹ̀ ìjọba kó máa kówó ìjọba kó máa kó náà lọ so ìdí nìyí pé kó wọ́n resign kó wọ́n má wulẹ̀ wá wí kan pé kinní kan pé kinní tó bí àdánwò bá máa kàn wọ́n báwọn wọn ò ní mọ ntí tó kàn lérò ọ̀rọ̀ wọn so ntẹ́mi fẹ́ sọ lórí ẹ̀rù. With that, we've come to the end of today's episode of Review on the Streets. And I hope you've enjoyed today's episode. Join us same time, same stations next week Monday as we bring you a brand new episode of this program. And don't forget, you can be part of these stories. You can join this. You can read more on our daily newspaper by picking some of the newspaper we reviewed this morning. And to visit our site to look at some of our news, you can visit Heritage TV on our YouTube channel. You can visit Heritage TV as well on our Facebook channel. With me this morning is my cameraman, Akintola Ibrahim. I am your regular anchor, Yekin Abidemi. Till next week, remain blessed.